tó di pé ẹ̀gbọ́n nǹkan tá à ń sọ mo máa fún yín ní àpẹẹrẹ kan tẹ́ ẹ fi máa mọ̀ pé Nàìjíríà ò lè ever ṣiṣẹ́ fún yín mọ́ mo máa fún yín ní àpẹẹrẹ kan mo máa fún yín ní fídíò kan sìn tẹ́ ẹ fi máa mọ̀ pé Nàìjíríà ò lè ever ṣiṣẹ́ fún yín àfi kí Nàìjíríà pa yín ẹ má gbàgbé o mo fẹ́ kẹ́ jẹ́ ká rántí kinní kan o Nàìjíríà tẹ́ ẹ̀ ń sọ ti expire o mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o ó ti expire o 1914 amalgamation ti expire o mo fẹ́ kẹ́ kọ́kọ́ dìyẹn mú o ó wà lọ́wọ́ òsì yín o ó ti yé yín now Nàìjíríà yẹn gọgọgọgọ tẹ́yìn wá sọ pé ọmọ Nàìjíríà ní àbí Nàìjíríà ṣì máa dáa àbí tẹ́ ń gbàdúrà fún Nàìjíríà mo máa fún yín ní àpẹẹrẹ kan sìn tẹ́ máa fi mọ̀ wípé ikú dẹ̀dẹ̀ ẹ̀gbò òun lẹ gbé lọ́wọ́ àwọn olóṣèlú yín àwọn Fúlàní ti rí wọn pé olè ni wọ́n oníjìbìtì ni wọ́n kàn ṣáà máa kó nǹkan tó bá gbogbo ọrọ̀ ajé tó ná gbójúlé àbí kàn máa kó o lọ àwọn dẹ̀ ń ṣiṣẹ́ tiwọn ó ti yé yín náà máa fún yín lápẹẹrẹ yẹn tẹ́ fi máa mọ̀ pé Nàìjíríà ò lè ever work àfi kí Nàìjíríà pa yín wọ́n ṣe ìdìbò kan ní àìpẹ́ yìí bóyá àná Saturday àbẹ́ẹ̀ní wọ́n ṣe ìdìbò yẹn gan kan èní náà ni wọ́n dìbò yẹn ní ilẹ̀ Ìgbò náà nǹkan kan wá ṣẹlẹ̀ àpẹẹrẹ tí mo ní mo fẹ́ mú wá fún yín tẹ́ fi máa mọ̀ pé Nàìjíríà ò lè ever work fún yín àfi kó máa pa yín máa fi fídíò yẹn hàn yín kẹ́ ẹ rí fídíò yẹn fúnra yín ẹ jẹ́ n play fídíò yẹn kẹ́ ẹ fún ara yín rí kí ló ṣẹlẹ̀ nínú fídíò yẹn ńgbà tí wọ́n ń dìbò lọ́wọ́ ẹ̀yin èèyàn mi nígbà tí wọ́n ń ṣe ìdìbò lọ́wọ́ ó ń dà ń bọ̀ o ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù o mo fẹ́ wò báyà mo ti gbé wọlé ni o ìgbà tí ìgbé wọlé kí n lè sáré gbé wọlé pápápá torí ẹ gbọ́dọ̀ rí ń bọ̀ ń dà ẹ̀yin èèyàn mi ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ó ti dójú ẹ̀ okay now nígbà tó ń dìbò wọ́n ń dìbò lọ́wọ́ ẹ wo àrà tí àwọn olóṣèlú dá pé wọ́n ń dìbò lọ́wọ́ ni o ẹ wo àrà tí àwọn olóṣèlú dá ẹ jájọ wò. ẹ̀yin èèyàn mi ò fi bẹ́ẹ̀ ní àyè tó pọ̀ lọ títí ẹ jẹ́ n gbé fídíò yẹn wá bí so that n ta fẹ́ kẹ́ rí ẹ lè rí mo ń bọ̀ mi ò tí ì dé ẹ̀yin olólùfẹ́ mi ẹ jẹ́ n gbé fídíò yẹn wá bí
ẹ jẹ́ n gbé fídíò yẹn wá bí mo ń bọ̀ ẹ̀yin ènìyàn mi fídíò yẹn dà okay now ẹ̀yin èèyàn mi ẹ wo fídíò yìí dáadáa wọ́n ń ṣe ètò ìdìbò ẹ̀yin èèyàn mi ẹ farabalẹ̀ o wọ́n ń ṣe ètò ìdìbò lọ́wọ́ kọ́pítà wà wọ́n gbé kọ́pítà sókè ó ti yé wọ́n gbé kọ́pítà sí òkè láti máa mọ́nítọ̀ láti fi ṣe ìdáàbòbò àwọn tó ń dìbò láti jẹ́ káwọn tó ń dìbò mọ̀ wípé ètò ààbò ń bẹ fún wọn o kí wọ́n jáde kí wọ́n wá dìbò fún wọn so gbogbo area yẹn sìn wọ́n ti lè kó àwọn mùpó wọ́n ti lè kọ́ ọlọ́pàá sí around ẹni tó wà lókè yẹn tó wà lókè tó jẹ́ kọ́pítà yẹn tó ń fò lókè tó ń wo sàlẹ̀ yẹn tó bá dictate tó ní any activities kan tó ń rí pé kò fẹ́ normal ní area yẹn wọ́n máa láti àwọn ọlọ́pàá tó wà lérí yẹn láti tètè lọ sí ibi tí wọ́n ti rí nǹkan tó ṣe kinní yẹn láti lè yẹ̀ wò tìbọn tí gbogbo ẹ̀ láti lè fi dáàbò bò yín láti rí pé kí ẹ lè fi di ìbò fún wọn ó ti yé now kí ni eléyìí láì tí sọ̀rọ̀ mi kí leléyìí mean fún ẹ̀yin olólùfẹ́ wa fún ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ pera yín ní Nàìjíríà kí leléyìí túmọ̀ sí létí yín ohun tó túmọ̀ sí lọ́dọ̀ mi màá bá yín sọ o ṣùgbọ́n lọ́dọ̀ ti yín mo tún repeat ọ̀rọ̀ mi wọ́n ṣe ìdìbò ládùn àbẹ́ẹ̀ní kọ́pítà ń fò lókè láti fi dáàbò bo ẹ̀yin tẹ́ ẹ̀ ń dìbò láti fi yín lọ́kàn balẹ̀ láti jáde wípé ẹ fẹ́ lọ dìbò because kọ́pítà ń fò lókè èmi dẹ̀ mọ̀ pé ká ẹ tó débẹ̀ náà ti máa sọ fún yín pé ètò ààbò ti wà kọ́pítà máa fò lókè everything ọlọ́pàá ti wà steady láti pé kẹ́ ẹ jáde kẹ́ ẹ dìbò káti ẹ̀ gbà pé àwọn tó wá dìbò náà wọn tó nǹkan kan ó ti yé torí pé ọkọ̀ everybody ò balẹ̀ ṣùgbọ́n wọ́n gbé kọ́pítà sókè láti máa fi dáàbò bò yín ẹ ti rí bẹ́yìn àbí fún ètò ààbò fún ẹ̀yin tẹ́ wá dìbò fún wọn now ẹ jẹ́ wá fún yín ní fídíò yìí ẹ jẹ́ fún yín ní fídíò yìí mo ń bọ̀ ẹ ṣe sùúrù ẹ ti rí fídíò yẹn bẹ́yìn àbí ẹ ti rí fídíò yẹn now now ní ìlú tí wọ́n ti pariwo ẹgbà mí yìí àwọn Fúlàní ló ya wọ ìlú yẹn o tí wọ́n ṣínà ìbọn bolẹ̀ arábìnrin tẹ́ ń wò yìí ìbọn ti bá o arábìnrin tẹ́ ń wò yìí ìbọn ti bá àwọn Fúlàní ló wọ ìlú yẹn o wọ́n ṣínà ìbọn bolẹ̀ wọ́n yìnbọn wọ́n pa àwọn èèyàn mo ṣe wà lórí mo ṣe ń ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ yẹn máa fún yín ní full details ẹ̀ láìpẹ́ yìí bẹ́ẹ̀ mo kàn sáré lò ó bí wọ́n ṣe jù sí mi so máa ní láti farabalẹ̀ pé ẹni yẹn tó sọ fídíò yìí sí mi láti gba full details lọ́wọ́ ẹ̀ ó ti yé now ẹ wo wọ́n ṣe ètò ìdìbò ẹ̀yin wọ́n Nàìjíríà ni mò ń bá wí o wọ́n ń dìbò lọ́wọ́ wọ́n ń ṣe ìdìbò lọ́wọ́ wọ́n gbé kọ́pítà sí orí yín pé kẹ́ máa dìbò pé ètò ààbò wà fún yín ṣùgbọ́n gbà tán parí ìdìbò wọ́n gbé kọ́pítà lọ now arábìnrin yìí sìn irú kọ́pítà tí wọ́n gbé láti fi defend yín àbí láti fi dáàbò bò yín níbi tí ẹ ti ń dìbò yẹn irú ẹ̀ ò ṣeé gbé sí àdúgbò tí Fúlàní wọ̀ tí wọ́n ti yìnbọn pa arábìnrin tó ti yìnbọn lu arábìnrin yìí. ṣẹ́yìn náà rí i pé lójoojúmọ́ ni ìṣẹ̀lẹ̀ yìí ló ń rámpàdì sí ṣe rí i pé lójoojúmọ́ ni ìṣẹ̀lẹ̀ yìí ló ń peléke sí ṣe rí i pé lójoojúmọ́ ni ìṣẹ̀lẹ̀ yìí ló túbọ̀ ń bù wáyà sí ṣe mọ̀ pé kò crime ò lọlẹ̀ rárá rate ti crime wà báyìí ó high wọ́n rí kọ́pítà
láti gbé fún yín láti wá dìbò ṣùgbọ́n ẹ̀yin nígbà tí ẹ bá dìbò fún tán tí wọ́n wọlé tí wọ́n di gómìnà tán wọ́n máa wá gbé kọ́pútà yẹn wọn ò ní gbé sí yín lórí láti máa fi dáàbò bò yín nílùú nínú oko yín nínú igbó yín nínú gbogbo ibi ẹ lè lọ oko ẹ lè lọ odò kọ́pútà yẹn ò sí láti fi ṣètò ààbò sílùú fún yín ṣùgbọ́n wọ́n rí gbélẹ̀ pé kẹ́ lè dìbò fún wọn ṣé ẹ̀yin náà ti rí áńgù yẹn wípé ìpànìyàn tó ń ṣẹlẹ̀ yìí Olódùmarè ò ní jẹ́ kó jẹ́ tiwa kò ní jẹ́ kó kàn wá ni òun ni mo ṣe sọ fún yín pé kò tó wá tó tọ́ síbẹ̀ o now ní Kogi state lẹ́ni again àwọn ọ̀dọ́ tuntun jáde wọ́n tún ṣe protest wọ́n block ojú ọ̀nà nítorí pé wọ́n kidnap. gbogbo wa alákọ̀ọ́mọ ìran kan ìran kan mú lára ẹran lọ́wọ́ ọ̀dà tó wọ̀ òfurá yìí fún ìpín ìwọ púpọ̀ mẹ́mọ̀rú security yẹ̀yẹ̀ mo ti hàn kó bá tọ́ ni ewu ń mọ̀rọ̀ nù lídì rẹ̀ ìran kan yìí. gbogbo wa alákọ̀ọ́mọ ìran kan ìran kan mú lára ẹran lọ́wọ́ ọ̀dà tó wọ̀ òfurá yìí fún ìpín ìwọ púpọ̀ mẹ́mọ̀rú security yẹ̀yẹ̀ mo ti hàn kó bá tọ́ ni ewu ń mọ̀rọ̀ nù lídì rẹ̀ ìran kan yìí. gbogbo wa alákọ̀ọ́mọ ìran kan ìran kan mú lára ẹran lọ́wọ́ ọ̀dà tó wọ̀ òfurá yìí fún ìpín ìwọ púpọ̀ mẹ́mọ̀rú security yẹ̀yẹ̀ mo ti hàn kó bá tọ́ ni ewu ń mọ̀rọ̀ nù lídì rẹ̀ ìran kan yìí. ṣé ti rí pé ọ̀rọ̀ security náà sọ pé irú security yẹ̀yẹ́ wo nìyẹn Kogi state rẹ o wọ́n kidnap obìnrin wọ́n kó àwọn obìnrin wọ́n kó wọn wọgbó wọ́n pa èèyàn wọ́n rí àwọn èèyàn mẹ́ta tí wọ́n pa nílẹ̀ eléyìí ṣe ìṣẹ̀lẹ̀ ni o eléyìí ò ṣe ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn o ṣebí ẹ tún gbọ́ náà ní Kano láìpẹ́ yìí tí wọ́n tún ṣe another peace deal ní Kano abẹ́ẹ̀gbọ́ tí wọ́n tún ṣe another peace deal fáwọn bandit ní Kano ok nígbà tí bandit bá àwọn aráabí tó ń bá wọn onílùú ṣe peace deal tó bá wá yá tí wọ́n kọ̀ rí pé wọ́n tún ṣe nǹkan tó rọrùn ṣe àwọn bandit yẹn kọ́ ló tún máa padà wá tó tún máa wipe everybody away tó tún máa pa gbogbo everybody dànù irú ìjọba tẹ́ ẹ̀ leaf nínú ẹ̀ nìyẹn o irú orílẹ̀-èdè tẹ́yìn nígbàgbọ́ nú ẹ̀ kó sì máa dáa nìyẹn o orílẹ̀-èdè tó lè gbé kọ́pítà sí òkè orí yín láti pé kẹ́ ẹ dìbò fóun tó dìbò tó gbé kọ́pítà kúrò ńbẹ̀ tí ẹ wá di ẹni tí Fúlàní ń pa bẹ́túẹ́ kẹ́ máa mo fẹ́ kẹ́kọ̀ọ́ wo orílẹ̀-èdè tẹ́ ẹ̀ ń gbìyànjú tẹ́ ẹ̀ ń gbàdúrà fún àbí tẹ́ sọ pé ó máa dáa òun nìyẹn o tẹ́ ẹ ní belief nínú ẹ̀ pé ẹ sì máa ṣoríire níbẹ̀ ẹ̀yin èèyàn mi ẹ̀yin ọmọ kóòtù òjíire ẹ má gbàgbé o ọmọ Gúnmi ó ti kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ìwé ológun o ọmọ Gúnmi ó ti kẹ́kọ̀ọ́ gboyè nílé ìwé ológun ó ti jáde nílé ẹ̀kọ́ ológun màá fi wọ̀nyí o ọmọ Gúnmi tí bàbá ẹ̀ ń ṣe PhD káàkiri tẹ́ ẹ tún lè mọ ewu tó tún wà níwájú àwọn ọmọ yín lọ́la Gúnmi ọmọ ẹ̀ ó ti kẹ́kọ̀ọ́ gboyè nílé ìwé ológun ó ti yé yín màá fún yín ní fídíò yẹn tẹ́ ẹ máa rí tẹ́ ẹ bá ti rí màá fún yín kẹ́ ẹ tún lè wo ewu tó dúró sí iwájú dè yín fún ọjọ́ ọ̀la yín màá fún yín ní fídíò yẹn kẹ́ ẹ rí tẹ́ ẹ bá ti rí oore ọmọ Gúnmi ni o ọmọ Gúnmi ni o. ọmọ bíbí inú ẹ̀ nìyẹn o ó ti ṣetán nílé ìwé gbogbo ilẹ̀ Nàìjíríà. Ǹjẹ́ ẹ mọ̀ ìtumọ̀ eléyìí? Ìtumọ̀ ẹ̀ ni pé tí ètò òṣèlú àbí ọ̀rọ̀ pírẹ́sídẹ́ǹtì tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè tó bọ́ sọ́wọ́ Fúlàní ṣé ẹ mọ̀ wípé ó ti di dandan kan compensate Gúnmi nítorí pé nígbà ìṣòro wọn rí ó dáàbò bo bandit irú ọmọ ẹ̀ ń sìn wọ́n lè pè é pé kó wá ṣe Chief of Army Defence Nàìjíríà
ó ti yé yín wọ́n lè pè é pé ó yá máa bọ̀ ìwọ náà jáfe lè compensate bàbá ẹ ṣẹ́yìn náà ti rí pé ẹ̀kọ́ yí lura wọn nìyẹn kẹ́ lè wo ewu ńlá tó wà níwájú yín lẹ́yìn tẹ́ ṣe sọ pé ọjọ́ ọ̀la Nàìjíríà máa dáa Gumi sàn nìyẹn o ọmọ ẹ̀ lẹ́ ń wòye o irú ẹ̀yẹn sì tó bá yá ó lè dìtẹ̀ gbàjọba because ọmọ tẹ́yá bá bí ẹ̀yà ló máa ń jọ o ọmọ tí kìnìún bá bí kìnìún náà ló máa ń jọ so kẹ́ lè mọ̀ lẹ́yìn tẹ́ ṣì nígbàgbọ́ pé Nàìjíríà máa dáa mo kàn ń sọ ewu tó tún rọ̀ mọ́ ọjọ́ ọ̀la yín àtọjọ́ ọ̀la àwọn ọmọ wa ó lẹ̀ ń wò wájú yìí ọmọ ẹ̀ nìyẹn ó ti ṣetán ní skul àwọn àmì ó ti ṣetán tó bá yá ń sì wá ipò ńlá kan wá fi sí bí Tinubu ò fi sí àwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀ á fi sí tán bá dórí oyè tí ìjọba bá tẹ̀ wọ́n lọ́wọ́ wọ́n á fi sí tó bá wá fi sí kí ló fẹ́ ṣẹlẹ̀ àbí kí lẹ gbà kó máa ṣẹlẹ̀ so ẹ̀yin èèyàn mi ẹ já ronú dáadáa o ẹ já ronú dáadáa o ẹ já ronú dáadáa o ẹ já ronú wa dáadáa o ẹ̀yin ọmọ kóòtù òjire apariwo asọ fún yín asọ bí ẹnà ọ̀ka bí ọmọ bí oró thank you brother mi Kọ̀yà Olú ọ̀ka bí ọmọ bí oró ni o ọ̀ka bí ọmọ bí oró ọmọ Gumi ó ti ṣetán o ó ti ṣetán o ó ti ṣetán ní skul o ó ti ṣetán o ó ti ṣetán o ọ̀ka bí ọmọ bí oró kẹ́ bá lè mọ̀ o kẹ́ tún wo ewu tó wà lọ́jọ́ ọ̀la o not yìí náà àwọn the same set of people yìí ni wọ́n sọ ẹ̀yà mẹ́ta di ẹ̀yà mẹ́rin o Gumi wà ńbẹ̀ Sátánì Sókótó wà ńbẹ̀ o olórí burúkú yẹn náà wà nílọrin o tí gbogbo wọn dúró síbẹ̀ tìkanra o tí wọ́n dúró láti gba ilẹ̀ lọ́wọ́ wa o wọ́n sọ government house Ìlọrin wọ́n sọ di ti Ahmadu Bello ẹ̀yin ènìyàn mi ẹ̀yin ọmọ kóòtù òjire ọ̀rọ̀ yìí ò sọ̀rọ̀ pé Donald Trump nìkan Donald Trump ń bọ̀ ó yẹ ká máa rí dìmánà yìí bí olùgbàlà wa ni o because gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń fi ń preach fáwọn èèyàn wọ́n fẹ́ kó resources tí wọ́n fún ara ẹ̀ ò benefit inú ẹ̀ resources tó yẹ pé àwọn bandit ló ń control ẹ̀ ní jíjọ́ bíi mélòó kan làwọn èèyàn kan tún ṣe pariwo ní side Ondo state yẹn o tó tún ṣì jáde síta tó ń protest pé gbogbo oko wọn náà ti gbà òkè túnṣe lè tẹ́ ti rí tẹ́lẹ̀ tá ti lò ìmí ìtúni eléyìí o fresh one so ẹ̀yin èèyàn wa àwọn gáìsì wọn ò ní copter láti fi dáàbò bò yín ṣùgbọ́n wọ́n rí copter láti gbé sí yín lókè orí kẹ́ ẹ lè dìbò fún wọn wọn ò rí copter láti fi dáàbò bò yín ṣùgbọ́n wọ́n ní copter láti fi sọ fún yín pé kẹ́ ẹ dìbò pé ààbò wà fún yín bẹ̀ wọn ò lè dáàbò bò yín àwọn èèyàn wa tí wọ́n jí gbé tí wọ́n kidnap tí wọ́n kó wọnú igbó lọ kò sí copter láti wá wọn àìmọye èèyàn tó ti padànù sínú igbó àìmọye èèyàn tó ti pàdánù ẹbí pàdánù ọ̀rẹ́ wọn kò sí copter tó lè wá wọn àwọn air force wa wọn ò rí nǹkan kan ṣe wọn ò ríṣẹ́ ṣe kẹ́ bá lè mọ̀ pé inú ewu everybody wà o Donald Trump ló ń bọ̀ àwọn wọ́n lọ kó bánà jáde wọ́n gbé àwòrán Donald Trump wọ́n bẹ́ná sí flag ṣe mọ̀ pé wọ́n ti kọ lẹ́tà sógun already pé ogun máa bọ̀ adẹ̀ ready láti jagun mo tún show yín wọ́n kò bọ́n fún wọn wọ́n gbọ́kadà fún wọn gbogbo ẹ̀ lẹ́rí o wọ́n kò bọ́n fún wọn wọ́n kọ́kadà fún wọn gbogbo ẹ̀ lẹ́rí o ẹ̀yin olólùfẹ́ mi ẹ̀yin ọmọ ìyá mi gbogbo ẹ̀ lẹ́rí o ọmọ Gumi rèé o ó ti ṣetán ní Army Academy o ó ti ṣetán ní school o ó ti ṣetán nílé ìwé ológun ó ti ṣetán o gbogbo ẹ̀ lẹ́ ń wò yìí o gbogbo ẹ̀ lẹ́ ń wò yìí o gbogbo ẹ̀ lẹ́ ń wò yìí o ẹ̀yin olólùfẹ́ mi ó lẹ́ ń wò yìí o ìbọn rèé ìrìn ìjà ogun olóró lẹ rí kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ lẹ̀ yìí o
àwọn bíi bọ́ǹbù bí gbogbo ẹ̀ ó lẹ̀ ń wò yìí o ó lẹ̀ ń rí yìí o ọ̀kadà tuntun rèé tó fi máa rìn nínú igbó ọ̀kadà tuntun rèé tó fi máa rìn nínú igbó ó lẹ̀ ń wò yìí o ọ̀kadà tó fi rìn nínú igbó ọmọ gúnmí rèé o tẹ́ ẹ̀ ń wò yìí o èyí so mo kàn ní kí n pàkíyèsí ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ sọ pé Donald Trump gbọ́dọ̀ wá ó wá kò wá inú ogun lẹ́wà o ẹ lọ máa gbáradì o ẹ lọ máa gbáradì o ẹ̀yin olólùfẹ́ mi ẹ̀yin ọmọ Kóòtù Òjíire lápapọ̀ ẹ lọ máa gbáradì o ọ̀ká bímọ tí ò bóró ní o ọmọ gúnmí ó ti ṣetán o tó bá dẹ̀ ṣetán ṣe ẹ gbà pé rúkúrútù náà máa fi sí ẹni tó kàwé tó jáde tó jáde kẹ́ mọ̀ pé òun ló tún máa rúùlù yín tó bá yá o bandit wọ́n ṣe finish everybody ni o tírú eléyìí bá lè wọlé ń sìn bàbá ẹ̀ ló ń control gbogbo bandit Nàìjíríà bàbá ẹ̀ ló ń control under control bàbá ẹ̀ ló wà o so irú ẹ̀ tó bá lọ jẹ olórí ológun gbogbo Nàìjíríà kẹ́ mọ̀ pé ikú ti pa everybody nìyẹn o so now kẹ́ bá lè mọ̀ pé one chance everybody wà o òní mo ṣe ń pariwo ẹ̀yin olólùfẹ́ mi ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o ẹ jájọ fọwọ́sowọ́pọ̀ o ẹ̀yin ọmọ Kóòtù Òjíire ẹlẹ́yàmẹ̀yà kọ́lé lè tó wà nílẹ̀ yìí o ẹ já fọwọ́sowọ́pọ̀ o mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ rántí pé a lọ́ba a níjòyè o a lẹ́ni tó lè dìde fún wa o àwa iná là ń forí fá gbogbo ẹ o ẹ̀wọ̀n lẹ rí yẹn sìn wọ́n gbé kọ́pítà sókè káwọn èèyàn wá máa dìbò lábẹ́ ẹ̀ ṣùgbọ́n wọn rí kọ́pítà yẹn gbé sínú igbó láti máa lé àwọn báńdíìtì lọ Air Force Nàìjíríà ò ṣiṣẹ́ ṣùgbọ́n wọ́n rí kọ́pítà gbé sí òkè orí yín pé kẹ́ ẹ máa dìbò kọ́pítà ń fò lókè ó ń fò lókè tó ń fò lókè gidi ẹ̀yin èèyàn wa ó nìyẹn o àwọn ará Àkúrẹ́ wọ́n ṣe protest láìpẹ́ yìí o tí wọ́n ní àwọn tó kó ìbọn dání àwọn agbébọn pé wọ́n ya lù wọ́n lóko wọ́n destroy oko wọ́n pa àwọn èèyàn ó rèé protest ó dà pé ìjẹta iná ṣìṣe léyìí o kẹ́ bá lè mọ̀ pé ewu ti wà. Baba, his entire farm has been destroyed. And annually, Baba, they will chase us with cutlass, chase us with gun, and so many harmful things. Most of the time, we are helpless. Nobody to come to our rescue, and nobody to talk with. Now, this is what we use to feed our family. Because majority of us are family man or family woman. Some are even widows. We have been there since inception, over 100 years. We inherited this farm from our forefathers. We want government to help us to stop those people who are bulldozer our farm, because they have already bulldozer all the farm. Now we come beg governor and the governor of Ondo State to help us at the place that they reach. The bulldozer the farm reach now to stop everything. ẹ̀yin èèyàn mi ṣé ẹ̀yin náà ti rí ìgbésí ayé tí àwọn èèyàn wa ń lò ṣé ti rí ìgbésí ayé táwọn èèyàn ń gbé ṣé ẹ̀yin náà ti rí ìgbésí ayé táwọn èèyàn ń gbé ṣé ti rí ṣé ẹ̀yin náà ti rí ayé everybody níta ẹ̀yin tẹ́ ń dìbò fólóṣèlú ṣé ti rí ìgbésí ayé yín bó ṣe rí ṣé ti rí nǹkan tẹ́ ń pass through ìgbà tí gọ́vnà Ayédatiwa tó ń jáde tó ń campaign kiri ẹ dìbò fún mi màá tó ayé yín ṣe ẹ dìbò fún mi màá ṣe gbá màá ṣàwo mo mọ̀ pé lára àwọn tó ń sun ẹkún lè ní ilẹ̀ 100 years tó di nǹkan tó gbà lọ́wọ́ wọn yìí mo mọ̀ pé lára wọn máa jáde tó máa dìbò fún pé ẹja dìbò fún èèyàn wa ni Ayédatiwa ó máa tó ayé wa ṣe ẹ ti rí nsìn
ẹ o ẹlẹ́ẹ̀kejì tó lọ báyẹn rí i pé ó ti fẹ́ finish life everybody ó fẹ́ gbà fún ìgbésí ayé tí ẹnìkan ní o tó bá tẹ̀ máa fún díẹ̀ nínú àwọn tọ́jọ́ gbà á bẹ̀tẹ̀ ló fẹ́ gba gbogbo ilẹ̀ yẹn tọ́ọ̀gì tí tọ́ọ̀gì bòyàn nínú igbó kọ́dẹ̀ pààyàn kọ́ ṣoríṣiríṣi kọ́ gbalẹ̀ lọ́wọ́ èèyàn ilẹ̀ tẹ́ ti wà tí bàbá yín fi ilẹ̀ kéèyàn kọ́ dẹ̀ dìde kó dẹ̀ gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín life ten live nìyẹn o life ten live nìyẹn o la ṣe ń sọ fún yín pé life yín ò safe lọ́wọ́ àwọn olóṣèlú criminal wọ̀nyí gbogbo wọn they are all criminal ní gbogbo wọn o la ṣe ń sọ fún yín pé kẹ́ ẹ gbára yín lẹ̀ ẹ wo àrokò ńlá tó pa fún yín sìn gbogbo yín lẹ̀ ń pé ìyá yẹn pariwo síta wọ́n ń ṣù tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kí àwọn agbébọ̀dẹ̀ ya wọ ìlú kọ́dẹ̀bẹ̀ sí ń pààyàn ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀ o kì í ṣẹlẹ̀ Haúsá o ṣùgbọ́n wọ́n gbé kọ́pítà sí yín lórí pé kẹ́ máa dìbò lábẹ́ ẹ̀ wọ́n máa gáìdì yín fún interest ara tiwọn fún nǹkan tó mọ̀ pé àwa la fẹ́ benefit eléyìí àwa la fẹ́ lélẹ́yìí máa benefit wọ́n dìde wọ́n gbé kọ́pítà sókè kọ́pítà ń rábà bàbà lókè kọ́pítà ń rábà bàbà lókè kẹ́ ẹ bá lè dìbò fún wọn kí wọ́n lè wọlé tó bá wá wọlé tó kí ni iṣẹ́ wọn kí ni wọ́n fẹ́ ṣe fún yín wọ́n bẹ̀rẹ̀ sí ní gbalẹ̀ yín wọ́n bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ yín wọ́n bẹ̀rẹ̀ sí ní pa yín nípakúpa wọ́n bẹ̀rẹ̀ sí ní ba ayé yín jẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe yín léṣe wọ́n bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ yín a dẹ̀ pariwo ẹ̀yin ènìyàn wọ̀nyí ẹ kọ̀ ẹ gbọ́ ìbò lẹ ṣì ń dì lójoojúmọ́ ẹ lọ jáwọ́ lápọ̀ tí ó yọ o gbogbo ọmọ kóòtù òjire ẹ lọ gbómi lákaná o ẹni olóṣèlú ẹ wo brọ́dà wa Oríyọmí Hamzat tó fẹ́ campaign ti ọ̀dọ̀ àwọn Fúlàní tó ń pa wá náà ló tún lọ tó tún promise wọn pé tóun bá di gọ́vnà o òun máa bá wọn jọ máa ṣèjọba ni wọ́n dẹ̀ máa lẹ́nu nínú ìjọba wọn ẹ̀yà mẹ́ta tó di ẹ̀yà mẹ́rin àwọn tó sọ ẹ̀yà yẹn di mẹ́rin ló lọ bá o àwọn tó ń pa wá lójoojúmọ́ ló lọ bá o so ẹ wo yẹn ń sìn láì ti di gómìnà ẹ̀ àwa ti rí nǹkan tó fẹ́ ṣe láì tí ìdú gómìnà ẹ̀ àti rí nǹkan tó ti ń pàfọ́ọ̀mù fún wa bí gbogbo wọn yẹn ṣe wá rí nìyẹn ò kì í ṣe pé báyẹ̀ ẹ̀ bí Oríyọmí Hamzat o bí gbogbo wọn ṣe bìlífù wọn nìyẹn kọ́ fi tírélà kó wọn wá kọ́ lè máa lò wọ́n láti dìbò because wọ́n mọ̀ pé àwa kọ́ ti rí àrídájú wọn a dẹ̀ ti rí ìwà tí wọ́n wù pé kò dáa so wọ́n ti bìlí pé irú wa yìí a lè dìbò fún wọn àti irú ẹ̀ àwọn tó bá tún nígbàgbọ́ wọn lè so ta ló fẹ́ lò wá lọ lo àwọn Fúlàní òun ni wọ́n fi ń kó wọn wá òun làwọn náà fi lọ́wọ́ nínú ètò banditry tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà òun náà fi lọ́wọ́ nínú ètò kidnapping ètò gbogbo àwọn nǹkan Boko Haram gbogbo tó ṣẹlẹ̀ òun lọ́wọ́ àwọn olóṣèlú ṣe wà ń bẹ̀ nítorí pé ìwúlò wọn ni ó jọ ń wúlò fún wọn ni bísínẹ́sì ńlá ni ṣèbẹ́ ẹ̀rí bọ́ ṣe kó bọ́ fún wọn ẹ̀rí bọ́ ṣe kó kọjá gbólóró fún wọn ẹ̀rí bọ́ ṣe ń já ọ̀kadà tuntun fún wọn so kẹ́ lè mọ̀ pé everybody nílẹ̀ Nàìjíríà bẹ́ẹ̀ yẹn at risk everybody wà o everybody risk life ẹ ni o so kò sí nǹkan tó lóṣèlú fẹ́ dà fún yín òun làwa ìfi ń pariwo pé ẹ má dìbò mọ́ tó bá yẹ pé ibi tó ti fẹ́ ṣe ń sìn irú àwọn tó ń jáde tán pé Donald Trump gbọ́dọ̀ wá ó yẹ kó gbèrú fídíò ibi tí wọ́n ti ń dìbò tí wọ́n gbé kọ́pítà sókè pé kó máa ṣọ́ àwọn èèyàn yẹn ó yẹ kó béèrè lọ́wọ́ pé ibo ni kọ́pítà yẹn wà láti ìgbà tí wọ́n ti ń pa àwọn èèyàn wa nínú igbó níbo ni kọ́pítà yẹn wà nígbà tó ń jí wàá gbé níbo ló wà so ẹ̀yin èèyàn yìí àwọn gáìsì pàrokò fún yín gbogbo nǹkan ni wọ́n sọ fún yín pé ẹ̀mí yín ò jọ wọ́n lójú ikú pa yín ò kàn wọ́n lẹ́yìn kan ti wo ibi tí góòlù wá wà kọ́ ti kó ilẹ̀ tẹ́ ìjogún lọ́wọ́ baba ńlá baba yín kọ́ débẹ̀ kọ́ sọ pé ìjọba ló ní kọ́ gbà lọ́wọ́ yín kí ìjọba míì tún kúrò ńbẹ̀ kó kúrò láti Ṣómólú kọ́ ti gba Ṣómólú kó tún bọ́ sí Bàrígà kí ìjọba míì tún wo Bàrígà kó tún wo Ṣùṣù kó tún wo kọ́ tó wà ńbẹ̀ pé ibi ilẹ̀ yìí tẹ́jú ẹ máa wo gbogbo ilé tó wà gẹ́gẹ́ bí Tinubu ṣe pàṣẹ pé kọ́ máa wó òwòrò ṣòkì ń sìn torí ara àwọn olóṣèlú náà ló jẹ́ kó yé wa pé Tinubu ló ní gbogbo ibi tó wó yẹn bóun ló dẹ̀ fún wọn láṣẹ pé kí Sanwó-Olú máa wó so ẹ̀yin náà wo gbogbo kan wọ̀nyẹn níjọ́ wo la fẹ́ ṣe yẹn dà òun ni táìtù ètò yìí fi jáde pé ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé tẹ́ bá wo táìtù mi tí mo lò lórí ètò yìí ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà níjọ́ wo la tó fẹ́ bọ́ gan Donald Trump ń bọ̀ ó lóun fẹ́ wá gbà wá àwa òun la tún jáde síta tá a pé kò gbọdọ̀ wá ta ní kò gbọdọ̀ wo fẹ́ wá balẹ̀ jẹ́ ilẹ̀ wo ló fẹ́ wá bàjẹ́ ṣé ilẹ̀ tí Fúlàní ti pinnu láti gbà lọ́wọ́ gbogbo yín ṣé ilẹ̀ tí ìjọba ti ń gbà lọ́wọ́ yín láwọn tẹ́jọ gbórí ilẹ̀ tẹ́jọ jẹ́ kó játa tó jẹ́ pọ̀ ọmọ Yorùbá ni yán ọmọ Yorùbá ni wọ́n
tí wọ́n ń gbà lọ́wọ́ yín lẹ́yìn sálárì wọn wardrobe allowance newspaper allowance pẹ̀lú gbogbo allowance tó ń gbà ó látúgbọ́n sí pé Tinubu tuntun gbé àwọn owó kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ kan ó tuntun gbé fáwọn àwọn gọ́vnà ń sìn yóò owó láti pé kó fi wọlé sínú APC gbogbo àwọn gọ́vnà tó bá ti wọlé báyìí pé ìwọ fẹ́ join APC báyìí billions ni Tinubu ń gbélẹ̀ tó gbélẹ̀ fún gbogbo àwọn governors rí yẹn san o àwọn bílíọ̀n yìí tó ra copter tí ó máa dáàbò bò yín káàkiri o tí ń ṣe pé ọ̀rọ̀ election dénà tó máa gbé copter sókè o èmi náà mọ̀ pé tí 2027 ẹ bá dé báyẹn rí ọ̀pọ̀lọpọ̀ copter lẹ́ máa rí lókè tí wọ́n á sọ pé wọ́n ń dáàbò bò yín ṣùgbọ́n wọn ọ̀rá ààbò yẹn dáàbò yín o ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ ní 2027 ẹ máa wo àrà tó lóṣèlú máa dá ìyẹn tó lódùmarè bá fún wọn láàyè láti di ọjọ́ yẹn ni o so ó là ń sọ fẹ̀yìn èèyàn wa ẹ jẹ́ kí ojú ẹ jẹ́ kí etí wa ó ẹ jẹ́ kó là ẹ jẹ́ kójú wa ó ṣí pé àwọn pípù yìí wọ́n ń pa wá ní kò sí èrè kankan tá a fẹ́ jẹ lọ́ndà àwọn ẹ wà tìgbà tí Tinubu ti wọlé ṣé epo ló lọlẹ̀ ni àbò oúnjẹ àbí ìrìn òru tí ẹlòmíì tó bá fẹ́ travel alẹ́ ló máa like láti travel alẹ́ pátápátá ló máa like láti travel ta ló lè travel lálẹ́ sìn tí ò ní ṣe inú fo àyàfo ló máa wà tí ò ní ṣe pé bàbá wa ti bẹ ní ọ̀run ló máa kà títí tó máa fi délé ẹ̀yin èèyàn mi ẹ̀dẹ̀ níjọba o tó lè gbé copter láti máa fi protect yín pé kẹ́ ẹ dìbò ẹ níjọba o ṣùgbọ́n ìjọba dà góòlù wa àlùmọ́nì wa ilẹ̀ wa òun ni wọ́n gbájúmọ́ òun rèé sìn ọmọ Gúnmi ti ṣetán ní school sìn ọmọ Gúnmi ti ṣetán style ọmọ Gúnmi á tún máa rúùlù yín bandit á tó pọ̀ sí àwọn bandit bàbá ẹ̀ wọ́n á fún ní support èyí tó bá fẹ́ níbi tó bá control lọ ni bandit á lọ bẹ̀ á lọ jẹ bẹ̀rù ẹ̀yin èèyàn wo nǹkan tó wà níwájú ìtẹ́ ń jẹ lọ́wọ́lọ́wọ́ lẹ̀ ń wò látàrí àwọn idiot olóṣèlú kan àwọn agent olóṣèlú kan tó ti jàjẹ bánu wọn ò wo ọjọ́ ọ̀la mọ́ wọn ò tiẹ̀ wo nǹkan tó wà ńlẹ̀ rárá ẹjá tún gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ ẹjá gbọ́rọ̀ lẹ́nu arákùnrin yìí tún gbọ́ àwọn atrocity táwọn olórí burúkú wọ̀nyí ẹ jẹ́ ká gbọ́ ẹjá gbọ́. People denying that, oh, there was no Christian, there has been no genocide on Christians. If we want to begin primarily, my brother, where is Leah Sharibu since 2018? Of 113 captives. Like that. She was singled out because they wanted her to deny her faith. They refused to release her till date. What happened to Deborah in Sokoto College of Education, who thanked God online for enabling her to finish her exam as any Christian would have done? They stoned her to death in this same country. And even lawyers were trooped out to say we will break out from MBA if we will not allow us to defend the people who stoned her to death. No one is in detention. Nobody has been prosecuted. What happened? Wow. It was this same Reno Omokri who found out when there was a Reno Omokri. He was the one who found out. Join me in that very critical conversation today. I have the former managing director of the Guardian newspaper, who is currently a columnist, Mr. Martin Oloja. Brother Martin, how do you read, the way people are talking about Mr. Trump's intervention? What's your own reading of it? And what do you think ought to be the right perspective? I am worried as a journalist that in this time and age, when the social media has democratized access to information, that people are using the same media to deny reality. And people are exaggerating what the President of the United States has promised to do. He only promised to help us deal with terrorists who have been dealing with Christians in this place. He didn't say in any tweet, anywhere, that he was coming to invade Nigeria for anything. I don't think so. But the people are now using the media to say, oh, he's interested in our oil. It's an economic issue. Why did he want to do it? They did this one in Libya. They did this in Iraq. They did this in, why is he interested? And he has failed. And they are using the same media to get even some people who have become crisis merchants in Nigeria to be using misinformation and disinformation
And they are making us to believe that we do not like the president, that they are targeting the president. No. This problem began long before even 2009 when Boko Haram manifested itself. True. It began before that. But since that way, it has become an international dimension. So many things have happened that people are now denying. And people denying that, oh, there was no Christian, there has been no genocide on Christians. If we want to begin primarily, my brother, where is Leah Sharibu since 2018? Of 113 captives. Like that. She was singled out because they wanted her to deny her faith. They refused to release her till date. You attended so many media security meetings, even under Buhari, where I asked this question more than 5 times. Where is there? They have been promising. They left her because she's a Christian. We heard that she's given birth. Her father is still in the police force. Wow. It was this same Reno Omokri who found out when there was a Reno Omokri. He was the one who found out about the identity of her father. That is actually from Adamawa State, a Christian from Adamawa State, serving in Yobe State. And the mother was there who had been. The President Buhari promised everybody that she will be released. It's still not released. Nobody knows her whereabouts. What happened to Deborah in Sokoto College of Education, who thanked God online for enabling her to finish her exam as any Christian would have done? They stoned her to death in this same country. And even lawyers were trooped out to say we will break out from MBA if we will not allow us to defend the people who stoned her to death. No one is in detention. Nobody has been prosecuted. What happened? So many things have happened like that. Why are there so many people? Would we want to deny that we do not have IDP camps? There are so many of them in this Abuja. So many of them in the places, 2 states that they have targeted, Benue and Plateau. Christian dominated. You know the place of Jos as the capital of Plateau State, even in Christendom here. You know that Benue State too is Christian dominated. Why do terrorists target Christians in that place? Why do they allow, what happened to all those people in IDP camps who occupied their natural habitat, the place God the Almighty gave them to live? Why can't they return? Who are the people occupying those places? So this thing is so complex, but as a journalist, we are not allowed to do contextual reporting of all these things, to bring out facts of those people, the villages they have destroyed, people they have killed. There are videos of pregnant women they have killed. They shattered the pregnancy and all those things. They say nothing happened here. So these are issues. I think it's not about President Bola Ahmed Tinubu. He inherited all this problem. He began in earnest in 2009 when Boko Haram story became international. But since that time, a lot of things have happened. Then our armed forces, we know their capacity. But look at the budget of this 6.5 trillion, even in this year's budget. Suddenly, the defense budget takes the lion's share of our budget at a time. Over 12%. Yes, over 12%. That we need this one for critical infrastructure. There's somebody somewhere, president of the United States of Republican Party, and you know their principles. They are conservative people. They were the people who influenced even the writing of their constitution, and the constitution they put in God we trust. So they don't deny it. That is what they defend wherever Christians are traumatized and molested anywhere in the world. And he has said this one, no, this one we have had. You know, you recall that even in 2018, or thereabouts, even it was President Buhari himself who revealed in a private meeting he had with President in his first term. That was the first time, yes. First time. That we heard that they are slaughtering Christians in your country. He said, no, sir. It was President Buhari himself who revealed it. It didn't start yesterday. Why are they denying this thing and saying that we should not take out terrorists in this place, that we should negotiate with them? Where in the world
will you bring terrorists that you say you are looking for to be negotiating with them, to hold meeting, and they're gone? Who approved the guns they carried to meeting in Katsina for them? This is our country. It's not about President Bola Ahmed Tinubu. He has tried all that he can do to end this deal thing. with the thing. We have seen revelation where people were talking about how the then president, Goodluck Jonathan, brought in machinery and he was trying to finish the job. Yeah. And they stopped him because they didn't want crisis merchants in this country, and people who do not love this country are denying reality. Okay, so Mr. Oloja, we also have inside information, although we won't mention names, that there are people in the Nigerian military who want to finish the terrorists, and that they were restrained by political appointees in this government. It's been reported, for instance, that there was a time they almost got Bello Turji within their range, but they were altered, and several other instances like that. What that tells me is that it's either there is no courage or sufficient courage inside government, or there is collusion. How can the president solve that situation? Because we can't have two sets of standards. So we are saying in the media, we are saying through this medium that Mr. President should summon up courage, to have the political will to discern this fact that there are some people who do not want these crises to end. I call them what others have called them crisis merchants. I do not believe that we do not have capacity in the military to crush this. We have had this thing you are saying, that a particular security chief insisted that these people must be crushed, and that there's another superior person who is trying to protect a territory and a race. Yeah. Because the person will not like this thing to end, and then Mr. President, who is a politician who also will face re-election, he is trying to buy into it, and they have removed a particular security chief as we have had. This is Nigeria. This is about our country. Yeah. Because that person is insisting that these people must be crushed. And now another person is saying, no, let us negotiate with them. They listen to Sheikh Gumi, who is saying that we should be negotiating with them, who is always sitting down with them. This is the same Sheikh Gumi who went to Saudi Arabia. And they said that the man is a security threat. And then they didn't allow him to come and do his pilgrimage. They sent him back home. They sent him back home. And it is only in Nigeria that kind of person will be given media space to be repeating the fact that these terrorists are not bad people, that we need to negotiate with them. It's just, and then they will invite them into a meeting with their guns. And then the security people will be guarding them. And they will enter their buses and they will drive away like that. And the following day, they will gather before Mr. President to say, this is what we are doing. Mr. President will tell them to crush them, do away with them. But they have been holding meetings with them because of the advice of a particular security chief. It's about our country. It's not about anybody. It is not. What we are saying is that they should not give us the narrative that this thing does not exist. Let us straighten the matter. Right. We do not want President Trump to come and invade this place. Clearly. What we are saying is that Mr. President should do the right thing by getting security people to crush these people. People who are protecting them are enemies of the state, are they enemies of Nigeria. Right. People who are advising that the Mr. President should be negotiating with these terrorists. Trump is saying that, look, enough is enough of crushing Christians like that with impunity. In a particular December, they burned St. Teresa Church in Abuja here, at the border here. They have burned so many churches in our war. They went there. Are there Christians that went to our war to invade the church and killed so many people? So many churches like that where they have destroyed even all these assets, even and human beings in Benue, in Plateau, in so many other places in Nigeria like that. It is not about saying, oh, they have killed Christians, they have killed Muslims. It is
collateral damage, where you heard that they have killed the Muslims. It is those Muslims who didn't believe in the fundamental objective of terrorists. They killed them. Okay. And we are now saying that, oh, no. We are saying, look, we know that we have a responsibility to defend our country. We have a responsibility to stand by the government of our country. But enough should be enough. If we have an authority that is higher, that is saying we are coming to help you, let me ask a question. Who is afraid of this help from Donald Trump? Yeah. ẹ má bínú ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, ẹ ṣeun, no voice, thank you. Ọ̀rọ̀ tí bọ̀bọ́ yẹn sọ lẹ́ẹ̀kan, ó ní who is afraid, ó ní ta ló ń bẹ̀rù, àwọn gogogogo ló ń bẹ̀rù Donald Trump pé kó má wá, àwọn wo ló ń bẹ̀rù Donald Trump pé kó má wá, ṣe báwọn iná ni Gumi òun ni ó lọ sí Saudi Arabia, wọ́n dá padà. Ó lọ sí Saudi Arabia, wọ́n dá padà wálé. Àwọn wo ló ń bẹ̀rù? Àwọn iná ni Gumi ó ń ṣe peace deal pẹ̀lú àwọn bandit. Àwọn bandit dẹ̀ gbé, wọ́n gbé ìbọn, wọ́n gbé AK lọ́wọ́. Ẹjọ́ ṣé ordinary citizen ṣé ó lè gbé AK ní Nàìjíríà yẹn kó má bà tiẹ̀ jẹ́, káwọn DSS má máa lé kiri? Ṣé bí èèyàn kan la gbọ́ngbà kan tó lọ sínú igbó, tó ní Fúlàní lọ bá nínú oko ẹ̀, tó yọ àdá mẹ́ni tó lóko, tẹ́ni tó lóko yẹn wá gba àdá yẹn tó fi pa Fúlàní yẹn, torí Fúlàní fẹ́ pa, ó wá fi pa Fúlàní. Ǹjẹ́ mọ̀ pé ẹjọ́ ikú náà dá fún ní Nàìjíríà ń bẹ̀ yẹn? Gbogbo àná la gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yẹn, ẹjọ́ ikú ni wọ́n dá fún ẹni yẹn, wọ́n ní kó lọ pa ni. Ṣé ìyẹn ò fi hàn wá pé ìjọba àwọn Fúlàní ni ìjọba tó wà ní Nàìjíríà, pé ìjọba Usman Dan Fodio ló wà ní Nàìjíríà? Ṣé a ti mọ̀ pé àwọn olóṣèlú yìí pé gbogbo wọn ti gbàbọ̀dè fún wa, láwọn tiwa gan tó jẹ́ tiwa, wọ́n ti gbàbọ̀dè fún wa. Wọ́n ṣe peace deal, wọ́n kó gbogbo ẹ̀ lọ́wọ́. Ta ló approve ìbọn yẹn fún wọn tí wọ́n kó kiri? Ẹ̀yin èèyàn mi, ẹ lọ múra o. Gbogbo àná la mọ̀ pé ogun ti dé Nàìjíríà o. Ẹ lọ múra o. Ọ̀kadà ni mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan tí wọ́n kó fún wọn nínú igbó yẹn o. Ọ̀kadà ni mo fi wọ̀nyí yẹn o tí wọ́n kó fún wọn nínú igbó. Àwọn ìbọn, àwọn oríṣiríṣi ìjà ogun olóró ni mo fi wọ̀nyí ń sìn o tí Dangote ń já fún wọn nínú igbó. So kẹ́ bá lè mọ̀ pé ogun ti dé, ogun ti ń jà Nàìjíríà already o. Ẹ̀yin èèyàn mi ni mo kọ̀ ní kẹ́ ẹ dìde, kẹ́ ẹ gbáradì. Donald Trump ń bọ̀, ó lóun fẹ́ wá pa gbogbo àwọn terrorist mú. Ẹ̀yin kan wá jáde ẹ̀ ń bẹ̀rù, ẹ̀yin kan wá jáde ẹ̀ tí ẹ̀ bẹ̀rù, ẹ̀ tún sọ pé ó fẹ́ wá invade yín ni, ó fẹ́ wá kógun jà yín ni, ó fẹ́ wá ṣe kinní kan. Ogun tó ti pinlẹ̀ wà níwájú ilé yín already, ogun tó ti ń jà yín already. Ṣé bóun lẹ ń sunkún kiri pé àwọn olóṣèlú gba ilẹ̀ yín? Wọn ṣe nígbà tó mọ̀ pé òfin tó wà ní Nàìjíríà kò favor yín, kò dẹ̀ lè favor yín títí ayé á fi parẹ́ láì jẹ́ pé ẹ kúrò ní Nàìjíríà. Òfin yín ò lè favor yín láéláé.
so òfin yẹn náà fi ń gbalẹ̀ yín torí òfin ọ̀hún ni Fúlàní fẹ́ fi gbalẹ̀ gbogbo ilẹ̀ ìpadà lọ́wọ́ everybody. À ń sọ fún yín 1999 constitution à ń sọ fún yín pé nonsense ni. À ń sọ pé 1999 constitution pé kì í ṣara ẹ̀ oko ẹrú ni backward ni fún Nàìjíríà ó tiẹ̀ ti finish Nàìjíríà wọn already. So ẹ̀yin èèyàn wa mo bẹ̀ yín ni o ẹ lọ gbáradì o ní tó wà nílẹ̀ yìí ẹ rí i pé àwọn èèyàn àwọn ọ̀jọ̀gbọ́n gbogbo wọn ti dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pé kí ló dé tẹ́ fi ń bẹ̀rù kí ló dé táwọn èèyàn fi ń bẹ̀rù pé Donald Trump ń bọ̀ kí ló dé tí Fúlàní fi ń sá kí ló dé tí Gumi fi ń bẹ̀rù ẹ̀yin èèyàn mi Gumi tí ò yẹ kó rìn nílẹ̀ rárá tó yẹ pé ó yẹ kó tẹ pádànù Gumi tí Saudi Arabia ti fi pàrokò sí Nàìjíríà pé èèyàn burúkú ni ṣùgbọ́n wọn gbé gbogbo wọn ló ń benefit nínú iṣẹ́ tí Gumi ń ṣe fún wọn. Bọ́lá Ahmed Tinubu ó gbìyànjú ṣùgbọ́n kò lè rí ṣe òun náà wà nínú sísítẹ́ẹ̀mù wọn. Ìfara ní ènìyàn lára ní ìjọba tó wà nílẹ̀ ìjọba àṣetánì ni kì í ṣe ìjọba gidi. Ìjọba tẹ́ ti ń sunkún ìjọba tẹ́ ti ń pariwo ìjọba tẹ́ tí ìpayín kékeré wà. Ẹ̀yin èèyàn mi ṣèbẹ́ èèyàn kan ló dìde ńsìn tó ń gbé Tinubu ṣépè ṣebí èèyàn kan ló jókòó tó kọ̀ dá ronú pé irú ayé wo ló ń wá yìí ṣebí èèyàn kan rèé ẹ jẹ́ play fídíò yẹn fún yín kẹ́ ẹ wo bó ṣe ń gbé Tinubu ṣépè ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni ṣé kìí ṣe pé àsìkò táwa yìí ó yẹ kọ́ ọmọ kóòtù òjìrè máa dunnú ni kò yẹ kí pẹ̀lú owó tí Tinubu ní pẹ̀lú ipò ẹ̀ pẹ̀lú kó tó di ààrẹ ni Tinubu ti lówó owó tó ní kìí ṣe owó ẹ̀gàn ju owó ààrẹ lọ ṣó tí wàá yẹ kó tún jẹ́ pé nínú ìjọba yẹn ni ọmọ Yorùbá tó tún máa sun ẹkún. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ọlọ́wọ́ láwọn tó sílẹ̀kùn tó nì ẹkún ìdààmú yóò mọ̀ jẹ́ tí àtọmọ yín o. Bọ́lá Ahmed Tinubu ó ń parí ìjọba ẹ báyìí ó fẹ́ lọ parí nínú ẹkún. Bọ́lá Ahmed Tinubu ó ń parí ìjọba ẹ fẹ́ lọ parí nínú ìbànújẹ́. Bọ́lá Ahmed Tinubu gbogbo tó bí pátá ò ní jẹ́ ẹ̀kan nù wọn o. Bọ́lá Ahmed Tinubu ó sunkún tọmọtọmọ ó sunkún tẹbí tará. Bọ́lá Ahmed Tinubu gbogbo ìrandínà rẹ wọ́n máa fi ẹkún wọ́n fi sìgbésí ayé wọn ni o. Bọ́lá Ahmed Tinubu gbogbo orí kíkọ́ tí níbà yìí ó máa sunkún lórí ọmọ ó sunkún lórí aya ó sunkún lórí ẹbí ó sunkún lórí ara lágbọ́ Ọlọ́run lágbọ́ àwọn tó ní ayé. Bọ́lá Ahmed Tinubu gbogbo orí kíkọ́ tí níbà yìí ó máa sunkún tọmọtọmọ ní tẹbí tará ni o. Tó bá ti ń parí ìjọba báyìí Bọ́lá Ahmed Tinubu tó bá ti ń parí ìjọba báyìí ó fẹ́ lọ kú ni o. Bọ́lá Ahmed Tinubu tó bá ti ń parí ìjọba báyìí ẹkún mọ jẹ́ yìí ti tiẹ̀. Bọ́lá Ahmed Tinubu bó ṣe ń wo ilé bó ṣe wó lè mi mo gbàdúrà láti òní lọ omijé ẹkún omijé ìbànújẹ́ ni ó máa sànú ilé ìwọ Bọ́lá Ahmed Tinubu mo gbàdúrà lókòkò yìí Ọlọ́run wo lágbé agbára méjì ayé ẹ̀yìn tọ̀run mo wà. Bọ́lá Ahmed Tinubu ó sunkún tọmọtọmọ ó sunkún tẹbí tará. Bọ́lá Ahmed Tinubu gbogbo nǹkan bá fi àárọ̀ ẹ̀kọ́ jọ ọ̀sán ẹ̀kọ́ jọ ni ó bẹ̀ sí máa bàyọ́ ojú ẹ̀mí ẹni. Bọ́lá Ahmed Tinubu mo gbàdúrà fún ẹ gbogbo ẹ̀yin president gómìnà tẹwà Lagos State àtẹnudẹ́bù àtẹnudẹ́bù tẹwà Lagos State bí wọ́n ṣe ń wọlé ayé yìí ẹni díẹ̀ ọmọ tẹ bá ti bí ẹ mọ̀ ní àkùfà ńlẹ̀ yìí ni o. Gbogbo ẹ̀yin abiyamọ ayé abiyamọ òdi ọ̀run ẹ gbọ́ mi fi sàṣẹ gbogbo oríkìrì tí Bọ́lá Ahmed ti wáyé nígbà gbogbo àwọn tó mú ní plan fún sí ewu omi tí mo wà yìí lágbó àwọn tó lé ayé ẹ sùkún tọmọtọmọ ẹni díẹ̀ ọmọ yín mọ́ o. Ẹ̀yin èèyàn mi ṣé àṣẹ kọ́ nìyẹn ẹ̀yin náà ẹ wò náà ẹ̀yin èèyàn mẹ́jọ ẹ má bínú program kan lọ lọ́wọ́lọ́wọ́ tó ti bá mi sọ pé ó yẹ kí n gbé sí orí afẹ́fẹ́ so program yẹn ti bẹ̀rẹ̀ ẹ má bínú a máa tètè mú ètò yìí wá sí ìpamọ́ ẹ má bínú ẹ̀yin èèyàn mi torí pé mo tún fẹ́ kẹ́ ẹ join mi o because a máa gbé ètò yẹn àwọn yọǹkà àwọn ni wọ́n ṣe world conference lọ́wọ́ ẹ jọ̀ọ́ so mo fẹ́ kẹ́ ẹ tún join mi lórí ètò yẹn kẹ́ ẹ wo kẹ́ ẹ lè mọ̀ pé ìrìn àjò Oòduà Nation wa tẹ̀síwájú so mo máa stream ẹ̀ lórí ìkànnì n bá ti ń pa eléyìí sìn mo máa tún tàn yẹn so wọ́n wà lórí program yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti bẹ̀rẹ̀ ó tiẹ̀ ti pẹ́ tó ti bẹ̀rẹ̀ Ọlọ́run o sorry ó yẹ kí n stream ẹ̀ ẹ jọ̀ọ́ ẹ má bínú a máa mú ètò yìí wá sí ìpamọ́ ẹ̀yin èèyàn mi ẹ ro gbogbo ọ̀rọ̀ yìí ẹ gbé yẹ̀wò dáadáa o ẹ gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò dáadáa o gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ẹ gbé yẹ̀wò dáadáa o ìjọba Nàìjíríà kì í ṣe fún yín o kì í ṣe fún mẹ̀kúnnù o
àwọn olóṣèlú ló ní ìjọba Nàìjíríà o gbogbo tó dẹ̀ fi ìjọba Nàìjíríà yẹn gbà àwọn dúkìá ìrandíran ọmọ wa náà fi ń gbà lọ́wọ́ wa o a ní benefit inú wọn ṣùgbọ́n wọ́n ń pa àwọn èèyàn sáyé ni o èpè lẹ́gbọ́ tó gbéṣẹ́ yẹn o ṣẹgbà pé èpè yẹn ò ní ṣẹ ṣẹgbà pé èpè yẹn ò ní jà lẹ́ni tó ṣiṣẹ́ tó kówó jọ tó kọ́lé tí Tinubu dẹ̀ ní kó wo dànù nítorí pé ó fẹ́ kọ́ estate síbẹ̀ nítorí pé ó fẹ́ kó gbogbo nǹkan àlùmọ́nì ibẹ̀ àbí nítorí pé ó fẹ́ jogún ẹ̀ ẹ̀yin èèyàn mi ẹ rò ó ẹ ṣé mo dúpẹ́ Oòduà àgbèwà kò ní bí ọ̀dàlẹ̀ ẹ jẹ́ ń wo program yẹn bá wọ́n sì ń ṣe lọ lọ́wọ́ tó bá sì ṣe lọ àwọn sì ṣe lọ lọ́wọ́ 30 minutes gone already ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ pàdé mi again ẹ join mi a máa stream ẹ̀ ń sìn ẹ má bínú